àwọn ò ní lo Aláàfin nítorí sẹ́rí ní Ifẹ̀. Ifẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé kìí ṣe orísun Yorùbá, orísun àwọn tó wà bẹ́ẹ̀ Ìgbò ni wọ́n èé sọ èdè tíà, èdè wọn yàtọ̀. Olódùmarè làwọn máa ń pè, Elédùmarè làwọn máa ń pè. Àwọn ọmọ tí ń jẹ́ Elédùmarè ní èdè Yorùbá, àbí sẹ́yìn mọ tí ń jẹ́ Elédùmarè ṣètùmọ̀ wà ní Yorùbá, Olódù làwọn mọ̀. Àwọn ọmọ tí ń jẹ́ Ulé, Ilé làwọn mọ̀. Àwọn ẹni àmọ́ tí ń jọ́ lọ́fin, kò sí tí ń jọ́ lọ́fin nítumọ̀ Yorùbá. Mọ́ ẹ bá bí wọ́n léèrè, wọ́n sọ pé ẹ tó ní ààfin ní Ọlọ́fin. Kí wá nìyẹn lédè Yorùbá? Àwọn Ìgbò ló níbẹ̀ yẹn, sọ a lè sọ pé orírun wa ní Ifẹ̀. Torí kò sí àṣà Yorùbá níbẹ̀. Ilé ìfìmọ̀ pé Odùduwà bàbá ńlá wa ó lọ ọbẹ̀, ó jagun lọ ọbẹ̀.